àṣẹ ọlọ́jọ́ kájú ẹ̀dá òfiyèsí ni onígan ló pé ọdún kan tí màmá wa màmá Abigail Amọ̀pin Makinde ìyá gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ ẹnjiníà Ṣèyí Makinde sí wọṣẹ́ o abiyama lọ́jọ́ ogúnlé abiyama làmọ̀pin Abigail Ìbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ Abigail Amọ̀pin àgbàká lè fi gbagbó àgbàká ni gbàá gbọ̀pẹ àgbàká ni màmá Abigail fọ̀já pọnmẹ́ lápọ̀nyè màmá gómìnà Ṣèyí Makinde wẹ́rẹ́bẹ̀ lọ́dún kan pé tó fi wá sílẹ̀ sáyé lọ ọdún kan tó fayé lẹ́rẹ̀ bí àná tẹbi ta láti yè kan lẹ́bí lọ́mọ ní màmá rere títí láì lámà sèrántì rẹ lọ́jọ́ gbogbo ni o tásì mọ́ná tí ó rere tó gbélé ayé ṣe màmá Abigail Amọ̀pin Makinde túbọ̀ máa sinmi láyà olùgbàlà títí dọjọ́ àjíǹde màmá Abigail Amọ̀pin Makinde ibi tó fàdàgbà ayé rọ̀ sí ọmọ tí ń lò yókù Ọ̀yọ́ State Executive Council ló ń kéde.